Oda kabisi. Gbogbo re na ni won salaye fun yin. Ose. Kabisi. Nje ti gbo nipa Jesu Kristi. Oh yes. Very well. Dada, nigba ti mo wa ni university. Asiri ohun ni o kabisi o. Asiri wo. Jesu Kristi omo Olorun. Oun lo gba mi lowo agbara Oluwawo. On ne veut qui ida, ati bon loi ou kose mini nkankan. Jésus Christi. Ben ni kabiyesi. Tey nan ba le gba ni Oluwa to lugba layin. Yo fi eje re pa ise yin re. Yo so yin di alagbara. Nigba ti mo gba. Nigba na ni agbara re kun nu mi. To si so mi di alagbara. Jésus so fun awon meyin re. Ninu iwe Luke ori ikewa ese kokandologun wi pe emi fun yin ni ase lati te ijo ati akeke mole ati lori gbogbo agbara ota ko si ti o nko bo se won ko ri ti o se yin ni nkan. Yes, good good abare lo bakan na Jesu tun se leri fun awon to ba gbagbo ninu iwe Mark ori ikerindinlogun ese kedogun titi de iketadinlogun. O ni e lo si gbogbo aye ke si ma wa suyin rere na fun gbogbo eda eni ken to ba gbagbo ti e si baptise won yo ye sugba eni ken ti ko ba gbagbo yo jebi ami won yi ni yo si ma ba awon to gbagbo lo ni oruko mi ni won ma le awon emi esu jade won ma fi ede tuntun soro ti won ba si mu ko on to loro ki yo pa won lara won ma gbe owo le alaisan mo se ma gba imularada. Se agbara Jesu Kristi ni ko je ki ida ati ibon Oluwawo lagbara lori re. Isaiah 54:17 Bibeli wi pe ko si ohun ija kan ti a se si o ti o se nkan ati gbogbo awon kan to ba dide si o ni idajo ni wo da lebi. Won ti fi Jesu lo mi lopolopo igba nigba ti mo wa ni campus mi o gbagbo ni o nigba ti mo wa ni Port Harcourt na ti mo nsise party ati oti ta mu kiri ko je ki nko bi ara si awon osise to nwa su fun mi l'office wa. Kabiyesi ko ti ipeju te ba le gba Jesu gege bi Oluwa ati Olugbala yin yo gba yin yo si so yin di alagbara. Duro bayi ni je ki runu die si nipa oro na boya titi dola. Ah kabiyesi he oni gan lojo igbala yin o ola le ipeju kabiyesi te ba fe ki Jesu je alati le yin lori ti oba te wa yi en lati gba gege bi Oluwa ati Olugbala yin kabiyesi. Oloye ati Oluwawo n bo amu e lo soju bo ajiun lola. Mo gbo nigba ti won n sole mo gbo eru ti e ba e. Iliri ati mojemo Oluwa ni mo gbagbo mo gba Jesu Oluwa gbo pe yo gba mi lowo gbogbo ewu ninu iwe Isaiah 43:2 o so wipe nigba ti iwo ba n la omi koja emi o pelu re ati ninu odo won ki yo bo omole nigba ti o ba nlo ninu ina ina ki yo jo be ni owo ina ki yo ra o. Duro kabisi ba mi se emi na fe ba Jesu ni Oluwa ati Olugbala mi mo fe di omo Olorun mo fe di alagbara bawo ni wo se gba Jesu ohun sinu aye mi. Kabisi se looto le fe jewo Jesu gege bi Oluwa ati Olugbala yin ba mi se ko mi bi mo se ma gba Jesu ohun mo fe ko wonu aye mi mo fe ko wa joba ninu okan mi. Oda kabisi mo gbadura fun yin nigba te o fi enu yin jewo Jesu gege bi Oluwa ati Olugbala yin. Be ni mo se tan kabisi e jowo e teriba niwaju Jesu ke ma wi bayi tele mi.
Jésus Oluwa. Jésus Oluwa. Mo ti setan lati fi aye mi fun Obale. Mo ti setan lati fi aye mi fun Obale. Kẹsì mi débi tẹ́rù ti níbà mi ni o. Sọ fún wa bóyá Ọlọ́run ti ẹ̀fẹ́ ṣe wa lójú sí ohun tó ṣẹlẹ̀ fún wa lọ́wọ́lọ́wọ́. Sà, a ní láti gbàdúrà fún Bradúró gan o. Kí ni tẹ́ ẹ rí ń pa wọn? Kó má lọ jẹ́ pé Bradúró ti há sọ́wọ́ àjèjì obìnrin. Bradúró, àjèjì obìnrin kẹ. Báwo? Kò yé mi náà bẹ ti nǹkan tí mo rí nígbà tí mò ń gbàdúrà nìyẹn. Bradúró. Kò pọ́síbù. Kò lè rí bẹ́ẹ̀. Pastor, ó possible o. Ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. Torí nǹkan tí mo rí nígbà tí mò ń gbàdúrà nìyẹn. No. Rárá. Ọmọ Bradúró dáadáa. Báwo ni Bradúró ṣe máa fi ìyàwó àti ọmọ sílẹ̀ láti lọ kájà àjòjì obìnrin? Bùrọ̀dá níyì, ẹ tú sọnù. Ohun tá a máa ṣe báyìí ni pé ẹ jẹ́ káwa bá ṣe máa rí wọn. A jọ máa lọ sí police station láàárọ̀ yìí. A lọ rìpọ́ọ̀tì fún àwọn ọlọ́pàá. Excuse me.
tó ń bọ̀. Hello. Yes. Talon soro. Emi ni o. Emi ya o Mr. Duro. Te transfer lo si ile Elegbejiado. Ojo kerin ni ti mi o ti ri oko mi. A de pe won phone o sise. Mo ni kin pe boya won ti pe yi lati bi ti won lo. Mrs. Duro. Mo ti wi fun yin tele pe mi ko mo transfer won. Ijoba lo transfer awon lo sibi ti won lo. Emi na o si ti gbo ko won. Eni e ma ba pe principal ti school lohun. Awon ti mo fi to leti. Won ni network o de lu yen. Se tori won wa su nile iwe. Ta si seto bo se transfer awon lo si ona to jire. Kuro lodo aye ati omo won. Rara o, kò rí bẹ́ẹ̀. Inú àwa náà ò dùn sí pé wọ́n gbé wọn kúrò lọ́dọ̀ wa. Hello. Hello. Ṣé ọmọbìnrin yẹn kọ́ tún ni? Ọmọ ọdún ni o, kọ́ náà gba ni o. Àmọ̀ ní dárùn. Olúwa, ọ̀rẹ́ rẹ sọ wípé nítòótọ́ wọn ó gbà wá kúrò ní ìkẹ́kọ̀ọ́ àwọn pẹpẹ. A ti kúrò ní àjàkálẹ̀ àrùn búburú. Ó sì fi ìyá rẹ̀ bò wọ́n. Abẹ́ ìyapa rẹ̀ ni wọ́n ó gbẹ́kẹ̀lé. Otítọ́ rẹ̀ ló ń ṣe àṣà àti àpáta rẹ̀. Ẹ̀yin olóyè, wọ́n ní bí iwájú ò bá ṣe lọ. Ẹ̀yin ó mà ṣe padà sí. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó sì ti yíwọ́ náà, ó sì ti yíwọ́. Kò sí tá a lè ṣe sí. Èmi fọwọ́ sí o, ẹ jẹ́ tú ọmọkùnrin ńlẹ̀ kó máa lọ. Káwọ́ ẹlòmíràn táwọn fi ṣèrúbọ. Ṣé ń gbọ́ràn gbòòrò ẹnu? Sọ̀rọ̀ nu, alápinni sọ̀rọ̀ lọ sọ kalẹ̀ hun. Ká tu sílẹ̀ kọ́ lọ. Kọ́lá rẹ̀ kó ọlọ́pàá wa kó wá kó gba àwọn olóyè sítìmọ́lé àbí. Tẹ́sí mọ̀ pé kábíyèsí ti yọ ara rẹ̀ lẹ́nu tiẹ̀. Sọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pé èso ajọ́ ọmọ pé àti tìpànì yẹn ni ó fi kàn wá ni. Ẹ wo kò lọ síbi kankan. Tí ò bá ti ṣe é lò báyìí ohun ojú ekú bá rí ní ṣáìjò ọ̀run ni ó ti wí o. Ajá tó bá gbẹ́kọ̀ níbùba kì í déré ojọ́ o. Kò lọ síbi kankan. Ọ̀rọ̀ ìta kókó kò gbabì kan yé mi o. Ẹ pé olú
wo gbeda oke ko ibajoji lori oro omo oluawo loluawo fi da be beni ka ha he he e to ko to mu bo ko ta joji nbo awo je mi omo re ni bo to ba e wo ogbologbo omo dari kan atayenu banu o e wo e e wo e ya lode kinkin ni lagbaja bi ju nino ko ma se fo bebu e mba ju nino le ju ninu mo je ni afa mo kunrin sile ka e je o ma lo sugba oluwa o si se pe omo kunrin gan lo o fi se bu bo lodo ko se wu ko se wu la paroke te wu fi de ba e je afa mo kunrin sile ko ma lo ntie oh e roju aye lode ngbo oma ti yin o ti bogun lori e le mo ye omo togode eni ya oba ti je omo ye ayo bebi oba ti pa yen ri ko le mo ye ayo se bi lori kinu o le tuba ko tuse o ni mo fo mo bi mejeji se tutu rorun de tutu rorun wa sa toko fun banu ji ohun orora mai be sin ba dani atun ogun ni e si mi woro wo to mo le wa ku o le joye ile baba re egbo oru oni la pari gbogbo etutu ta pati loru ana e tun wa gbo ah wa jeji kankan kaakiri o ita ti ri na la lu eh oluawo awo po nire olori awo ilu elegbeje ado da sede pinu ti gbe ni mi bi kalukalu atese kan bodo oni fa ada ah uloye gongo bi agba erun ba oni iwo omo pe gba mi oya gba erekun le mi bo omo yode se bi balogun lo pe ra re odidi balogun lo elegbeje ado be won si ni gba to ba to gba ni je bali agbon mi ah esin mi woro wo to oru oni la pari gbogbo etutu lati eleyele ni badan ni won ti radio wa ni divisional police headquarters ni kishiri pe ka wa se iwadi lodo yi won ni school yi gangan lo wa so ati jarun bae la won ara ile e de ti won wa ti won ori so I don't know what you are trying to say nje ati ele ri en to je bi ele ri pe o ji jade kuro mi le ni uro ojo keji bi lu wahala o lele ba ko seleri kan pato na te yan le ri toka si oko kan ti mo de ri to mo ta mo to si mo mi ologuta lati elebeje adu eyo kan na si baba alagbagba lo si le oko o you mean baba alagbagba be ni officer okay nje le mu ade odo abu mo do abe mo ko mi odo lo ba boya yo ti lo si olokuta a ti le so eh ja lo si garage won to ba je mo wa nbe that's fine a le lo garage won ye
ẹ̀rọ láyé ó sì yí. Èmi kò lókun ìwọ ni, fọwọ́gbára di mi mú oúnjẹ ọrùn. Oúnjẹ ọrùn, oúnjẹ ọrùn, máa bọ́ mi títí láéláé. Oúnjẹ ọrùn, oúnjẹ ọrùn, máa bọ́ mi títí láéláé. Olórí sọ pé ò jẹun látàárọ̀, ṣé kìí ṣe pé òun ronú nípa ètùtù òru òní? Rárá o kábíyèsí, mi ò ronú. Àtìkù mi àti ààyè mi lọ́wọ́ Jésù Kristì ló wà. Mo wà nínú àdúrà ní kábíyèsí. Ká ní mo lágbára láti tú ẹ lẹ́ni, ǹbá ni kó máa sá lọ káwọn ìránṣẹ́ olúwawo tó dé. Wọn ò ní pẹ́ wá mú ẹ lọ sójúbọ àjíhún. Dúró. Kábíyèsí. Ṣé agbára Jésù yẹn sì ń bẹ lára rẹ síbẹ̀? Kábíyèsí. Nínú ìwé Hebrew 13:8. Jésù Kristì, ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí láé. Agbára Ọlọ́run wá síbẹ̀, agbára Jésù wá síbẹ̀. Agbára Ọlọ́run wá síbẹ̀, Jésù mi kò rebi kan. Kábíyèsí. Agbára Jésù sì wà síbẹ̀. Olúwa wo burú. Bó ṣe bínú kúrò láàfin lóru àná yẹn, mo mọ̀ wípé ó lọ túra mú ni. Ó ti dàgékò ejò tó ń ṣòro bí agbọ́n. Ẹni aṣọ rẹ̀ jóná. Kò kàn kí tẹ̀rọ mí fàyà. Lẹ̀rú ṣe ń bà mí. Kábíyèsí. Ẹ gbọ́ bó lórin kan ṣe kọ́ ni. Báwo ló ṣe kọ́? Àìgbàgbọ́ bílá tèmi lolùwà, ó sì dìde fún ìgbàlà mi, kì í sá máa gbàdúrà, ó ṣe rànwọ́. Gba Kristì wá lọ́dọ̀ mi, ìfòyà kò sí. Kò sí fòyà, kábíyèsí. Jésù ẹ̀yin má da ẹ lójú o. Kábíyèsí, ṣé bẹ́yìn náà ti gbà lé Olúwa àti olùgbàlà yín? Wo dúró. Mi ò rò pé mo tí ì gbà dáadáa o. Mo ṣì mú nǹkan míì mọ. Ìgbàgbọ́ mi ò tí ì tó tiẹ̀ nípa Jésù ọ̀hún. Ẹ mú nǹkan míì mọ bíi ti báwo. Tani. Kábíyèsí, wọ́n ti dé. Àwọn wo ni olórí? Àwọn ìránṣẹ́ Olúwa wo ni? Wọ́n ní kán máa wọ Ibo lójú bọ. Wọ́n ní àwọn olóyè ti wà níta. Ó dàbọ̀ kábíyèsí. Dúró. Ṣó dá ẹ lójú pé Jésù àtúngbà ẹ lóru òní? Kábíyèsí. Ohun tó bá máa fi ògo rẹ̀ hàn ló máa ń ṣe. Tó bá wùn. Ó lè gbà mí bó ṣe gbà mí lóru àná. Bó bá sì wùn, ó lè má gbà mí. Ọmọ rẹ̀ ni mí. Ohun tó bá wùn ló lè fi ń ṣe. Kábíyèsí. Ṣé pé Jésù ẹ tó lè má bà ẹ?
bẹ́ẹ̀ ni kábíyèsí. Òun ló gba àwọn ẹbẹ̀rù mẹ́ta nínú iná ìléru. Òun náà ló sì ń wò báyìí títí tí àwọn ẹni ibi tí wọ́n fi sọ Stephen lókùúta pa. Ó lè pa, ó sì lè jí. Ohun tó bá òun ló lè ṣe, ó dàbọ̀ kábíyèsí. Wọ́n ti rán officers mẹ́ta lọ sí ilé ìwé tán gbé blọdúró lọ. Ok, kí ni wọ́n sọ lọ́hùn? Ṣé wọ́n rí principal school yẹn? Bẹ́ẹ̀ni, wọ́n rí principal. In fact, wọ́n ní principal fúnra ẹ̀ kàn fáwọn pé ọ̀dọ́ òun ní blọdúró sùn mọ́jú. Pé àárọ̀ ọjọ́ kejì náà jí láti máa lọ. Ṣùgbọ́n láti ìgbà yẹn, ò fojú kan rà. Olúwa o. DPO náà dá lábàá wípé ká gbé àwọn èèyàn dìde láti lọ ṣèwádìí ní mọ́ṣúárì general hospital tó wà ní Kìsí àti. Níbo ọ̀gbẹ́ ewúrẹ́ mi tàbùtọ̀? Mo kọ́ lórúkọ Jésù, mo kọ́. Ẹ jọ̀wọ́ ṣàlàyé fún mi dáadáa. Nígbà wo ẹ rí fi hàn yẹn?
oru ijeta moju anani mo de ti salaye fun pastor beto ni mi bodo so fun yin pe olorun fi ho yin ki ko abi odun wa ni igbe kan jojo obirin kan lowo lowo be ni o nkan temi olorun fi han mi loju ran yen niyan o rara o o ma mo ti mo ni o emi olorun gbe nu re mo de mo ma je mu to wa laarin wa ati olorun rara rani Anyway, emi akan fe ka Hello. Won jo dun. Hello. Ah, non! Je ne sais pas si vous avez eu un coup de pas d'abandon.
Ta n se tutu lowo oju o pa wa yin bi o fe lo se gbo se to si mo pe ko ti ko gede de dai ara se abi ala pe ni iwo na o fe lo se gbo se emi o si gbo se ti mi o ru lo mu mi emi na te lo gba te mu ta mo pada wa te ba pe je te me pada Oui, mon moyen pour lui. Ah! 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 O folo mi e fo se se ah ah o lo wo para ba le e wo ko n ka lu ko joko soju bo ni ni o ta bi ari mo gbe juju o lo bible se re so ko lo ni suru ba be ni kene ba ko da wa tutu idu o ti n ba yin ba ni ara ko bi re ni o ti da ah ah e ba ti mo fe po wa mo lo du bo ni mo fe po wo to
ọmọkùnrin yìí agbára rẹ pàpà borí mi. Kabiyesi,
àbúrò àjèjì burúkú ta mú lọ sójú àjí o. Èdì èdì ló fi ń di gbogbo wa o. Èdì ló fi ń di wa o. Olúwarò ti kú sójú bọ̀. Okú. Àlejò òun dà báyìí. Ṣé bẹ́ẹ̀sì àti fílẹ̀ sórí tójú bọ̀ àjí o. Ó yóò ti gbogbo ọbẹ̀ sá lọ síbi tó ti wá. Àti ẹ̀ mọ̀. Kábíyèsí bàbá ẹni tó jẹ́ owó náà fi wá. Bàbá jẹ́ òòtá yẹ́ tó tún owó náà fi wá. Àbàbà fún márùn-ún wọn tán. Jọ́! Ó dé. Ẹnikẹ́ni tó bá fẹ́ dojú ìjà kan mi ni Jésù ò dojú ìjà kan o. Ara pínrín. Dúró. Ń gbọ́. Olúwa ti kú sójú bọ̀. Kábíyèsí. Kí lẹ fẹ́ fẹ̀jẹ̀ mi ṣe gan-an? Ètùtù ni. Wọ́n fẹ́ fi ẹ́ ṣètùtù ìrọ̀rùn forí ìtẹ́. Àṣà ìṣẹ̀dálẹ̀ ilé elébèjì àdó òun ni pé bí ọba kan bá ṣẹ̀ṣẹ̀ jẹ. Wọ́n gbọ́dọ̀ fẹ́ jẹ àjòjì ṣètùtù ìrọ̀rùn forí ìtẹ́ rẹ̀. Ayé rẹ̀ ní jùbà túṣẹ́. Ojúbo òrìṣà àjíú la sì ti máa ń ṣe látayébáyé. Lóru àná, àwọn ọmọ olúwo méjèèjì ni wọ́n kú sójú bòrìṣà jíhùn. Lóru òní, olúwawo gangan ló wá kú sójú bòrìṣà jíhùn. Ìdílé wo ló ń joyè olúwawo ńlẹ̀? Ìdílé olúgbé sóyè. Ògùnrin àga, ìdílé kan ṣoṣo tí ń joyè olúwawo ní elébèjì àdó náà. Àwọ̀ pọ̀nẹ́rẹ̀ ló kọ olúwawo tó ṣẹ̀ṣẹ̀ kú yìí jẹ́. Orí mọ́ òkú jẹ́ ló kọ bàbá tiẹ̀. Òun ló jẹ kó lo àwọn tó kù yìí ó tó jẹ. Bàbá borí akọni àfidálálẹ̀. Láàrin kadi gbádàgbọ̀n ló kọ bàbá ńlá gbogbo wọn. Olúwawo àkọ́kọ́ nù. Ta ló yẹ kó jẹ oyè olúwawo lẹ́yìn awópọ̀nẹ́rẹ̀ tó sẹ̀kú yìí? Àkọ́bí olúwawo ni àwọn obìnrin wo. Òun àtàbúrò rẹ̀ gan-an ni wọ́n kú sójú bòrìṣà jíhùn. Ta wá lóye olúwawo kan báyìí. Wo kò sẹ́ni tó tún lè joyè olúwawo mọ́. Agbára rẹ tún ru ìdílé olúwawo títí dé ìran kẹta. Kábíyèsí, èmi kọ́ ni mo nu ìdílé olúwawo. Bí mo ṣe wá sí ilẹ̀ yìí láti wá ṣiṣẹ́ olùkọ́ ni. Tí wọ́n mú mi láti fi mí ṣe ètùtù ìrọ̀rùn fún ìlú yìí. Bẹ́ẹ̀ náà lọkùnrin kan wá. Fún ìrọ̀rùn àti àlàáfíà gbogbo aráyé, àwọn ọmọ ènìyàn mú bí àwọn ọmọ olúwawo ṣe mú mi. Bẹ́ẹ̀ ni wọ́n mú ọkùnrin yìí, wọ́n fìyà jẹ́. Wọ́n ná lọ́pọ̀lọpọ̀, wọ́n faṣọ rẹ̀ ya, wọ́n tu sí hóò. Bí wọ́n ṣe tu ọwọ́ mi mọ́ igi. Bẹ́ẹ̀ ni wọ́n fi ìṣó ńlá ńlá lọ́ fi kan ọwọ́ rẹ̀ mọ́gi. Wọ́n fi adé tí wọ́n fi igi ẹ̀gún ṣe, wọ́n fi dé lórí. Ẹ̀jẹ̀ tú jáde lórí rẹ̀. Wọ́n fi ọkọ̀, wọ́n fi gún lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ń jáde lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Yóò ti pọ̀jú. Wọ́n gbé ọkùnrin ọ̀hún kọ́gi fún odidi wákàtí mẹ́jọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìyà àti ẹ̀jẹ̀ tó ti dà lára rẹ̀, ọkùnrin yìí pariwo, ó sọ wípé ó parí. Ó kú. Bẹ́ẹ̀ ni, ó kú. Ọkùnrin ọ̀hún ò ní mádàríkà àtàyẹ tàbí tiẹ̀. Ó màámà fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ ni nítorí ẹ̀sẹ̀ aráyé. Lẹ́yìn tó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó kú. Ó mà ṣe o. Ó tán. Kò tán o lóye. Lẹ́yìn ọjọ́ kẹta tó ti kú tí wọ́n ti sí, ó tún jí dìde. Alágbára ọkùnrin ni. Kásà, àràmọ̀ndọ́kùnrin, ó tún jí dìde lẹ́yìn ọjọ́ kẹta. Dúró, dárúkọ ọkùnrin fún gbogbo wa ká gbọ́. Jésù Kristi ni. Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Òun ló wá sí ayé tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwẹ̀numọ́ àti ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Lẹ́yìn tó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ náà sílẹ̀ tán ló sọ wípé ó parí. Ó parí? Kí ló parí? Gbogbo ètùtù, gbogbo ẹbọ àti gbogbo ìtàjẹ̀sílẹ̀ ó parí. Àti gbogbo ètùtù lójú bàjẹ́. Kábíyèsí àtẹ̀yìn gbòyè,
ẹ̀jẹ̀ tí Jésù Kristi ta sílẹ̀ lórí igi àgbélébù fún ìwẹ̀nùmọ́ àti ìdáríjì ẹ̀ṣẹ̀ aráyé. Ó ló parí gbogbo ẹbọ, ètùtù àti ìtàjẹ̀sílẹ̀ lẹ́yìn ìtàjẹ̀sílẹ̀ tí Jésù ti ṣe lórí igi àgbélébù. Kò tún sí ìtàjẹ̀sílẹ̀ tàbí ẹbọ tàbí ètùtù ní ọ̀nà tó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Lẹ́yìn eléyìí ló sọ wípé ó parí. Nígbà tá a wà lójúbọ lẹ́ẹ̀kan tí Ọlọ́run ó gbé idà sókè tó fẹ́ fi gé ọ ní orí, ó bẹ̀rẹ̀ sí kọrin kan, ó ní kò lè sọnù ẹgẹ ò lè sọnù àbí pàtàkì. Bẹ́ẹ̀ ni olóyè, wọ́n tún kọ orin náà fún yín kẹ́kọ̀ọ́. Kò lè sọnù ẹ̀jẹ̀ tí Jésù fi ra gbogbo ẹ̀dá. Kò lè sọ agbára nu. Agbára ẹ̀jẹ̀ Jésù sì wà síbẹ̀ fún gbogbo ẹni tó bá tọ̀ wá láti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn. Ẹ̀yin olóyè, ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín. Nígbà tí mo gbọ́ ohun tó ṣẹlẹ̀ lójúbọ lóru ìjẹta mójú àná, mo wá sọ́dọ̀ dúró láti wá wádìí lọ́dọ̀ rẹ̀. Dúró sì wàásù Jésù Ifémi náà láàárọ̀ àná. Ó gbàdúrà fún mi. Ṣùgbọ́n mo ṣiyèméjì díẹ̀, ọkàn mi dá sí méjì. Mo ní wọn ò mọ̀ bóyá agbára Jésù ó tún gbà lọ́wọ́ ìbínú Olúwa olóru òní. Wọ́n báyìí kò sí ìmíjì kankan mọ́. Jésù ti pa Olúwawo àti ọmọ rẹ̀ sójú bọ àjíhún. Kí ló tún kù? Ẹ̀yin olóyè, ẹ fò yí gbé ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Bí wájú ò bá ṣe ń lọ, ẹ̀yin ó ṣàṣe padà sí Olúwo dà. Àjíhún dà. Kí la tún dúró dé? Kábíyèsí àtẹ̀yìn olóyè, tẹ bá fẹ́ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, ẹ̀yin olóyè, ẹ sí fìlà yín, ẹ jẹ́ ká tẹríba níwájú ọba àwọn ọba. Kágbàdúrà. Ẹ máa gbé báyìí tẹ̀lé mi. Jésù Olúwa. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo tó ṣe fún wa lónìí. Alẹ́ pátápátá la tó dé lánàá. Ó pẹ́ díẹ̀, bẹ́ẹ̀ ni la ṣe lè pè é padà mọ́. Báwo ni sà? Nígbà tá a dé General Hospital ìsẹ́yìn, wọ́n ní wọ́n gbé ẹnikẹ́ni wá sí mọ́ṣúárì níbẹ̀. Ẹ lè bá ọkọ tèmi ní mọ́ṣúárì o, ẹ máa bẹ́ ọ̀rọ̀ yín nìṣó. Ìgbà tá a kúrò ní ìsẹ́yìn, la bá kọrí sí Kìṣì. Ibẹ̀ ni. Hello. Kí ló ṣẹlẹ̀ ní Kìṣì? Pásítọ̀, ní Kìṣì kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Hello. Hello. Pásítọ̀, wọ́n mọ̀ pàfọ́ mi. Jésù gbà mí. Àwọn ẹbí mi ó ti máa wá mi látijọ́ yìí. Kódà ọ̀gá iléèwé tó yẹ kí n ti bẹ̀rẹ̀ iṣẹ́ pàápàá àti máa retí mi. Kábíyèsí, ẹ jẹ́ mi yọjú sí ilé. Kábíyèsí. Ẹ̀yin náà dáa. Àmọ́ bó o bá fi álẹ̀ báyìí ìsìn tọ́ ọ lọ, bí ìgbà téèyàn bá ju àwọn sódò tó kẹjà tó tó padà dẹjọ́ ọ̀hún sínú òkun ni, wọ́n yẹ kó o fara máa díẹ̀ sí kó o tiẹ̀ fòye ọ̀rọ̀ Jésù yìí.
nkan to se wa fi ale mo lo abi ko si bi to nlo mo se ba won do ba ti gbe wa sile iwe girama ni bi e je yoju sile ko tun pada wa oluko le mi wa ni oluko ti tun ni ati dupe abi ta ti fo wa ara wa ku lori wa soju bo osa kabisi ati eyin ijoye ṣe olùkọ́ ni yóò ní wá fọlọ́pàá mú gbogbo wa báyìí ẹ̀sùn ajínigbé ni ó fi kàn wá lọ́dọ̀ àwọn ọlọ́pàá nígbà jésù sì ti gbà wá kó lóògbé kan ọ̀sà. wọ́n á yẹ ká tó fàṣọ pé ní olùkọ́ bá bí ọ̀rọ̀ gidi ni balógun sọ mu bẹ́ẹ̀ ni kábíyèsí wọ́n ṣòwò ní kó wa ní àwọn ọlọ́pàá lọ́wọ́ ẹ̀ kábíyèsí kò sí ojú ń jọ bẹ́ẹ̀ ẹ̀ fi gbogbo ọ̀pọ̀ ẹ̀ sí ẹ̀ ẹ̀ fi gbogbo ọ̀pọ̀ sí ẹ̀ ẹ̀ tí ó ṣàmọ́ tó sọ fáwọn ọlọ́pàá wọ́n bá bèèrè ibi tó wà láti jà lọ dákun ò tí kì í bá ṣe ti jésù kò sájòjì tí ń lójú wà jí ń tí padà bọ́ wálé kò sí kábíyèsí olórí látẹ̀yìn ìjòyè ẹ má sí yọnu kò sí wúra rárá kódà sáré yọjú sílé kò tún padà sáré a ó ti bá ọ wálé tó mọ ọgbẹ sílẹ kó tún padà kí n tó máa lọ ẹjẹ agbára ẹ̀yin olóyè ẹ sì fi ìlàwọ́ ilú níwájú ọba àwọn ọba. adúpẹ́ fún gbogbo tẹ̀ ṣe ní ayé wa nínú ìlú adúpẹ́. adúpẹ́ nítorí pé ẹ̀yin ni ọlọ́run olúwa mo gbàdúrà pé láti àkókò yìí lọ kí àlàáfíà yín kó bẹ̀rẹ̀ sí ní ìjọba. àṣẹ ilé òrìṣà tẹ̀ ń bọ tẹ́lẹ̀ lọ́wọ́ mo lè ti ń ṣe àṣẹ ṣe rí ní ìsìn báyìí àmì ni. ọlọ́run ìjánu láti àkókò yìí lọ àtọ́ba àtọ́lórí àti joyè àti gbogbo àwọn aráàlú lápapọ̀ àlàáfíà yín kó bẹ̀rẹ̀ sí ní ìjọba. olúwa apàṣẹ ìrọ̀rùn sí ìlú ìgbórúkọ jésù kò máa rí bẹ́ẹ̀. Kìsì lè bá pa fún ọ lẹ̀ bá sọ̀rọ̀ mọ́ bá sọ kí ló ṣẹlẹ̀ ní kìsì.
ṣẹlẹ̀ ní kìí ṣe pásítọ̀? Kí ló ṣẹlẹ̀? Màmá bíi ọdún. Kí ló ṣẹlẹ̀? Mi ò pa fún ọmọ owó ló tán lórí ẹ. Ẹ sọ̀rọ̀ mọ́ pásítọ̀, wọ́n dákẹ́. Owó ló tán lórí ẹ. Ìgbà tá a dé kìṣí, wọ́n láwọ̀ rí ẹnikẹ́ni tó jẹ bra dúró ní General Hospital wọn. Làbá bọ̀ lé, àìlẹ́ pátápátá là tó dé lánàá. Hello, ta ló sọ̀rọ̀? Láti bí ọdún, láti bí ọdún, láti bí ọdún, níbo lẹ wà? Kí ló ṣẹlẹ̀? Níbo lẹ ti sọ̀rọ̀? Bẹ́ẹ̀ mo ti fara balẹ̀, mo ti fara balẹ̀, níbo lẹ wà? Àwọn gbọ́n gbọ́n wọn. Níbo? Ṣé mo ti fi nílẹ̀? Ẹ ti ń bọ̀ lé, níbo lẹ wà? Ṣé ká má gbẹ yín? Olùwàṣẹ, ẹ ti ń bọ̀ lé, pásítọ̀ wà ń bí. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá pásítọ̀ sọ̀rọ̀, wọ́n wà bí. Hello, Bradley. Jesus Christ. Hallelujah. Thank you, Jesus. Olúwaṣe, Olúwaṣe, wà dúpẹ́. Oh, glory to God, Olúwaṣe. Olúwaṣe, a dúpẹ́, a dúpẹ́. Ẹ ṣáàtì wà lálàáfíà. Ṣé wọn ò fọ́ ọkọ̀ yìí rárá? Jesu, Jesu, thank you, Jesus. Adúpẹ́, adúpẹ́, Olúwa ṣeun. Oyin ni mo gbọ́ yìí, Olúwa ò ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Glory to God. Olúwa ò ṣeun, Ọlọ́run ìyá ò ṣeun. Hello, pastor. Wọ́n ti dé sá. A ṣe retí wọn náà ni. Rárá sà, aago méjì ló lù yìí. Wọ́n ò dé sà. Ó dà sà. Mo ti gbọ́ sà. Ẹ ṣe sà. Ok. Yẹ sà. Ti wá wọ kiri títí. Ibi ni dúró wa o. Tó ti ń dojú ti fá. Tó ti ń sọ pẹ̀lẹ̀dẹ̀ké. Ó ti sojú bo òrìṣà dúndahoro. Àtolúwo. Àtàwọn ọmọ rẹ̀ méjèèjì. Gbogbo wọn ni wọ́n jọ kú sojú bo òrìṣà jẹun. Kábíyèsí, nígbà tá a wá bra dúró títí tá a rí wọn. Lẹ́nìkan bá ṣàdédé sọ pé àbí pé òun gbọ́ wípé Bradrú ti kó sí ọwọ́ àjòjì obìnrin. Ìgbọ́ púpọ̀ gbáà lẹ́nu ọ̀pọ̀. Pásítọ̀,
bàbá wọn ló rán dúró sí wa nílùú yìí o. Mo tilẹ̀ jẹ́ wípé ìjọba gbé wá kó wá ṣiṣẹ́ olùkọ́ ni. Síbẹ̀ Ọlọ́run lè gbé àwà nínú biribiri. Ẹni ìṣàjì oúnjẹ wa ń yà. Ìyẹn lọ́lọ́run ṣe rán olùrànlọ́wọ́ sí wa láti fọ̀nà hàn wá. Bẹ́ẹ̀ni kábíyèsí. Gbogbo àwọn olóyè ìlú àláàfin níbí lóru àná. Àjọ ń bẹ Jésù pé kó bá wa sórí àgbẹ̀ ọba di rẹun. Pé kó fún wa lálàáfíà. Àgbàdo àwọn bó ṣe ní kàbá. Àsìkò wípé Jésù ò ní sọ́pà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Àgbàgbọ́ pé yóò gbọ́ àdúrà wa. Kábíyèsí, gbogbo bẹ́ẹ̀ sì gba ọ̀nà àlọ́ ti gbọ́. Òní sọ pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo mú àlùfáà wa wá síbí. Kí wọ́n bá lè gbàdúrà fún mi. Mo gbàdúrà fáwọn olóyè. Mo gbàdúrà fún olórí. Àti gbogbo òlú lápapọ̀ kábíyèsí. Kí wọ́n gbàdúrà fún àlàáfíà. Àti fọkànbalẹ̀ lórí ìtẹ́ ọba tẹ́ ẹ wà yìí kábíyèsí. Ó dà bẹ́ẹ̀. Àfaramọ́. Ẹ ṣeun. Kí wá ṣe àdúrà nìkan lẹ́ máa gbà fún wa o. Bẹ́ ẹ ṣe máa bá wa ṣe ìsọjí ńlá ní òlú yìí ní kẹlẹ́ máa bá pèrò. Ìsọjí ńlá bí crusade. Irú èyí tí mo rí ní Port Harcourt yẹn. Tẹ́ ẹ bá lè ṣe ń bí àdá ìyẹn ní kẹlẹ́ máa bá pèrò báyìí. Ó dá bẹ́ẹ̀ kábíyèsí. Mo ṣèlérí nípa orí ọ̀fẹ́ ọlọ́run. Wípé a máa ṣe ìsọjí ńlá ọlọ́jọ́ mẹ́ta gbáko ní ìlú kábíyèsí. Ìṣèlérí ìgbà Kajoko. Bẹ́ẹ̀ni Mr. Aduro, mo rí lẹ́tà pẹ̀gbẹ̀ láti Central School Board Nìbàdàn. Ṣé kò sí? Kò sí nǹkan kan, ayọ̀ ni. Ṣé o rí lẹ́tà yẹn kọ́pì tèmi, ó wà bí màá fẹ́ kó go through. Bẹ̀rẹ̀ ni kí wọ́n náà wá sí Central School Board Nìbàdàn láti wá gba kọ́pì tiẹ̀. Kí ló dé? Go through. Ọ̀gá ilé ẹ̀kọ́ kan ní Ìbàdàn.
Vice President of Agbagba Comprehensive High School. Another vice principal, and that is Mr. Duro Lawrence. For your life, and I want you to join me in this beautiful song. Yeah!
O da kabisi. Gbogbo re na ni won salaye fun yin. O se. Kabisi. Nje ti gbo nipa Jesu Kristi. Oh yes. Very well. Dada, nigba ti mo wa ni university. Asiri ohun ni o kabisi o. Asiri wo. Jesu Kristi omo Olorun. On lo gba mi lowo agbara Oluwawo. On o je ki ida ati ibon Oluwawo ko se mi ni nkan kan. Jesu Kristi. Be ni kabiyesi. Teyin na ba le gba ni Oluwa ati Olugba layin. Yo fi eje re pa ise yin re. Yo so yin di alagbara. Nigba ti mo gba. Nigba na ni agbara re kun nu mi. To si so mi di alagbara. Jesu so fun awon omo eyin re ninu iwe Luke ori ikewa ese kokandologun wi pe emi fun yin ni ase lati te ijo ati akeke mole ati lori gbogbo agbara ota ko si ti ohun ko bo se hun ko ri ti o se yin ni nkan. Yes, go go abare lo bakan na. Jesu tun se leri fun awon to ba gbagbo ninu iwe Mark ori ikerindinlogun ese ke dogun titi de iketa de lo o ni e lo si gbogbo aye ke si ma wa suyin rere na fun gbogbo eda enikeni to ba gbagbo ti e si baptisi won yo ye sugbon enikeni ti ko ba gbagbo yo jebi ami won yi ni yo si ma ba awon to gbagbo lo ni oruko mi ni won ma li awon emi esu jade won ma fi ede tuntun soro ti won ba si mu ko ohun to loro ki yo pa won lara. On m'a pris au volet à l'aise. Moi, c'est ma gueule. Il m'a la rada. Chez Abara Jésus Christ, Nico Jekida, à tes bons doigts, ou la bravoure. As I have 54-17. Ni belle, lui, paye. Cosio, on y jacan. Ti assisio. Ti au cinquant. A ti go bien quand on te bat de décisionner, d'ajo, ni au dalebi. Ah. Won ti fi Jesu lo mi lopolopo igba nigba ti mo wa ni campus. Mi o gbagbo ni o. Nigba ti mo wa ni Port Harcourt na ti mo nsise. Party ati oti ta mu kiri. Ko je ki nko bi ara si awon osise to nwa su fun mi l'office wa. Kabiyesi. Ko ti ipeju. Te ba le gba Jesu gede bi Oluwa ati Olugba layin. Yo gba yin. Yo si so yin di alagbara duro bayi ni je ki runu de si nipa oro na boya titi dola. Ah kabiyesi he oni gan lojo igbala yin o ola le peju kabiyesi te ba fe ki Jesu je alatileyin lori ti oba te wa yi en lati gba gege bi Oluwa ati Olugbala yin kabiyesi. Oloye ati Oluwawo nbo amu e lo soju bo ajin lola. Mo gbo nigba ti won so le mo gbo ero ti e ba e. Ah ileri ati mo je mo Oluwa ni mo gbagbo. Mo gba Jesu Oluwa gbo pe yo gba mi lowo gbogbo ewu ninu iwe Isaiah 43:2 o so wi pe nigba ti iwo ba nla omi koja emi o pelu re ati ninu odo won ki yo bo omole nigba ti o ba nlo ninu ina ina ki yo jo be ni owo ina ki yo ra o. Duro kabisi ba mi se emi na fe gba Jesu ni Oluwa ati Olugbala mi mo fe di omo Olorun mo fe di alagbara bawo ni wo se gba Jesu ohun sinu aye mi kabisi. Se lo ton le fe jewo Jesu gege bi Oluwa ati Olugbala yin ba mi se ko mi bi mo se ma gba Jesu ohun mo fe ko wonu aye mi mo fe ko wa joba ninu okan mi. Oda kabisi mo gbadura fun yin nigba te o fi enu yin jewo Jesu gege bi Oluwa ati Olugbala yin. Be ni mo se tan kabisi e jowo. Et t'as dit, bah, non, ouais, du Jésus. Qu'est-ce que tu as dit?
Jésus Oluwa. Jésus Oluwa. Mo ti setan lati fi aye mi fun ọba mi. Mo ti setan lati fi aye mi fun ọba mi. Mo gbadura pe ko wa dari gbogbo ẹsẹ meji. Mo gbadura pe ko wa dari gbogbo ẹsẹ meji. Ajagunmọle. Àwọn fínífíní òkèjero ìsúta kẹ́kọ̀ọ́ gbàgbé ògo àgbàjọ kì í yọmọkọ́ gbàgbé ìrùkẹ̀rẹ̀ tálápẹ̀lú ọ̀bá dánarọ́ tọlọ́pàá ládàásùnkún arùn lọ́nà oko ni ajagunmọ̀lẹ́ àwọn òkèjero alákọ́jà bí wọn ajíkẹ́sì ní kẹsẹ̀ lójú ogun ajàmọ́fìtì bá ṣe afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ orúkọ babéjì ẹ̀fúrúfù lẹ̀lẹ̀ yé tó òjò gbogbo yẹn sáraju ẹ wá mábùkù tọkàn mí kúrò lójú wo àdéhùn orí mọ ọmọ pín ní ṣe ojú gbọdà sí mi. Bàbá mi o, bàbá mi o, bàbá mi o. Bàbá mi o. Bàbá mi lábìlábì a fi fura gbé ní ọlọ́kàn méjì. Mo tú bá o. Mo yí ká o. Mo yí ká o sí o. Ẹ má padà lẹ́yìn mi o. Iye ọmọ ní gbọmọ. Kò pọ́síbù kò lè rí bẹ́ẹ̀. Pastor, ó pọ́síbù o, ó dẹ̀ lè rí bẹ́ẹ̀. Torí nǹkan tí mo rí ńgbà tí mò ń gbàdúrà nìyẹn. No, rárá, ọmọ gbàdúrà dáadáa. Báwo ni bọ́lá dúró ṣe máa fi ìyàwó àti ọmọ sílẹ̀ láti lọ kájà àjòjì obìnrin? Rárá níyì, ẹ tún sọnù. Ohun tá a máa ṣe báyìí ni pé ẹ jẹ́ ká wá bá a ṣe máa rí wọn. Ẹ a jọ máa lọ sí police station láàárọ̀ yìí. A lọ report sí fún àwọn ọlọ́pàá. Excuse me. Mo ń bọ̀. Hello. Yes. Ta ló ń sọ̀rọ̀? Èmi ni o. Èmi ìyàwó mi ṣàdúró. Tẹ transfer lọ sí ìlú Elégbèjàdó. Ọjọ́ kẹrin rèé tí mi ò ti rí ọkọ mi. A dẹ̀ pè wọ́n fóònù òṣìṣẹ́. Mo ní kí n pè bóyá wọ́n ti pè yín láti ibi tí wọ́n lọ. Jésù tí mo ní mo gbà. Kò dífẹ̀ẹ́ mi sí ipò rárá. Èyìn méjèèjì mo gbà papọ̀ nǹkan ẹni ìdí méjì kí ni ó bí ni o kẹ mo fi mí sílẹ̀ o kẹ sì mí débi tẹ́rù ti níbà mí ni o. Bàbá mi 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 o.
Ko yemi na be tin kan ti mo ri ngba ti mo n gbadura niyan. Ah, braduro.